Ojúmọ́ a kú ọjọ́ òní. Òní ni Sunday tó kẹ́yìn, ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú ọdún tá wà nú rẹ̀ yìí, oṣù kejìlá ọdún tá wà nú rẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè rere, láti rí ọjọ́ òní. Mo fẹ́ kẹ́kẹ́ sí gbogbo àwọn ènìyàn wa. Bẹ́ẹ̀ ni àwọn bàbá, àwọn màmá, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo àwọn èèyàn wa, àwọn tí a jọ ń ṣèsìn papọ̀ ní orí afẹ́fẹ́ pé ìsìn ti bẹ̀rẹ̀ o, ìsìn ọwọ́ ti bẹ̀rẹ̀. Sunday tó dẹ̀ kẹ́yìn lélẹ́yìí, ọjọ́ ìsinmi tó kẹ́yìn lélẹ́yìí ní gbogbo ọdún tá wà nú rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kò ṣe má ní lísìn lónìí. A gbọ́dọ̀ parapọ̀ láti júbà Ọlọ́run, láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni láti fi ìmoore wa hàn sí Ọlọ́run tó mójú wa rọ́dún o, tó mójú wa rí ọjọ́ òní. Bẹ́ẹ̀ ni ẹ bá mi ké sí wọn, ẹ sọ fún wọn wípé ìsìn ti bẹ̀rẹ̀. Àwa ìjọ olùfẹ́ Jésù Kristi káàkiri lórí afẹ́fẹ́ tí a ṣe máa ń gbé ìsìn wá bá wa náà láti gbé ìsìn dé lónìí. Jesus Lovers Everywhere Land Community Church, àwọn náà la gbé ìsìn wá bá wa lónìí. Ké sí wọn ní kọ́mọkọ́mọ ní wàrà ṣẹṣà náà ní ìsìn òní máa jẹ́ o. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìṣe wa, ní dára wa lágara lára bó ti wò kéré mọ́. A máa fi ọpẹ́ wọlé lónìí, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olórin kan sọ fún wa wípé oore ọ̀fẹ́ ṣá ni ìgbẹ́kẹ̀lé mi. Jésù ó kú fún aráyé, ó kú fún èmi náà pẹ̀lú. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè rere níbi gbogbo tá bá wà lágbàáyé. Ẹ jẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè sí Ọlọ́run. Ká fi ọpẹ́ fún Ọlọ́run, ká fi ìyìn fún Ọlọ́run, ká yìn, ká fi ìmoore wa hàn fún, ká fi ìmoore wa hàn fún torí pé ó ṣe dáadáa fún wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dáadáa ni o. Ọba tó ń tọ́jú wa, tó ń tọ́jú aya, tó ń tọ́jú ọkọ, tó ń tọ́jú ẹ̀gbọ́n, tó ń tọ́jú àbúrò, tó ń tọ́jú gbogbo wa, ó ń tọ́jú àwọn òbí wa. Ọlọ́run jẹ́ á sọkún, Ọlọ́run kò jẹ́ á parẹ́ máyé, kò jẹ́ ká ṣubú dànù. Ká gbéga ká yìn. Ọlọ́run tó ń tọ́jú wa ni, olùtọ́jú ènìyàn ni. Ká gbéga ká yìn níbi gbogbo tá bá wà, ká gbóhùn ọpẹ́ wa sókè. Eléyìí ò ń sọ̀rọ̀ ojú títí o. Níbi tó bá wà sọ pé Jésù ó ṣé, Jésù ó ṣé mo yìn ọ́, Jésù ó ṣé mo yìn ọ́, Jésù ó ṣé mo yìn ọ́, Jésù ó ṣé mo yìn ọ́. Nígbà gbogbo lọ́nà gbogbo ló ti ṣeun, nígbà gbogbo ní gbogbo ọ̀nà lọ́nà gbogbo ló ti ṣeun mo yìn ọ́. Ọba rúburú lábẹ́ ẹsẹ̀ rẹ̀, ìwọ bá tó jẹ́ kójú wá rí Sunday tó kẹ́yìn inú oṣù yìí, Sunday tó kẹ́yìn nínú ọdún yìí. Ọlọ́run ó ṣeun láti Sunday àkọ́kọ́ nínú ọdún yìí, Sunday kìíní ọdún ọ̀sẹ̀ mẹ́jọ tó ń bọ̀ yìí, Sunday àkọ́kọ́ nínú ọdún tuntun ni. A ti bọ́ sínú ìpele mìíràn, a ti bọ́ sí sáà mìíràn tá a bá ti bọ́ sínú ọdún tuntun. Bẹ́ẹ̀ ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àánú larí gbà, oore ọ̀fẹ́ ni o. Bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa ẹ̀mí mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àánú larí gbà, oore ọ̀fẹ́ larí gbà. Ẹ̀mí Ọlọ́run ló fà á, ẹ̀mí Ọlọ́run ló fún wa ní oore ọ̀fẹ́ àti àánú. Bẹ́ẹ̀ ni láti wà láyé, láti wà láàyè rere, láti lè máa júbà Ọlọ́run lákòókò yìí. Nítorí náà ká fi ìmoore wa hàn, ká fi ọpẹ́ wa hàn sí, ká sọ fún kó ṣe, ká sọ kó ṣe ohun gọ́gọ́ lábí amọ̀ tòótọ́. Bẹ́ẹ̀ ni òpin tí ń ṣọlá, òpin tí kì í peni fúyà jẹ. Bẹ́ẹ̀ ni òun ló ṣèlérí tó máa mú lérí ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni òun ni ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó lọ lásán lórí wa. Bẹ́ẹ̀ ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọkàntọkàn ní ọpẹ́ tọkàntọkàn. Ká fi ọkàn wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká la ẹnu wa ká fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká kọrin sí àwa tá a bá lè kọrin, ká jó sí àwa tá a bá lè jó, ká mi ara wa, ká jẹ́ k'Ọlọ́run mọ̀ pé ó ṣe, ó ṣe. Eléyìí ò ń ṣe ọpẹ́ asán o. Má máa jọ́sìn sí Ọlọ́run lásán o. Má máa ṣe bí ìgbà pé ò ń ṣe lásán. O gbọ́dọ̀ ṣe pẹ̀lú òye ẹni tọ́lọ́run jẹ́ nínú ayé rẹ̀. O gbọ́dọ̀ ṣe pẹ̀lú iye rẹ̀ tó ṣí pé ẹni tọ́lọ́run jẹ́ nínú ayé rẹ̀, ẹni tí Ọlọ́run jẹ́ fún ẹ tó sì jẹ́ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni èèyàn lè wà níwájú ọba kó máa ṣìwàwù. Èèyàn gbọ́dọ̀ wà níwájú ọba àwọn ọba kó tún ṣìwàwù. Bẹ́ẹ̀ ni a kì í ṣìwàwù nínú ọpẹ́ àti ìyìn níwájú Ọlọ́run. A máa ń dúpẹ́, a máa ń yin Ọlọ́run nípa ìmọ̀ ohun tọ́lọ́run jẹ́, ẹni tọ́lọ́run jẹ́ fún wa, nípa ìṣíníyè ohun tọ́lọ́run jẹ́ fún wa àti ẹni tọ́lọ́run jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà níbẹ̀ bá ṣe yin Ọlọ́run, bá ṣe jọ́sìn sí Ọlọ́run. A kì í ṣe bí pa ń ṣàwàdà, a kì í ṣe bí pa ń ṣeré. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ ṣe tọkàntọkàn k'Ọlọ́run gan rí pé àmọ̀rírì lóòótọ́, àmọ̀rírì lóòótọ́. Ká gbéga tọkàntọkàn, ká fi ìmoore wa hàn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká ka orin Dáfídì kan sí Ọlọ́run, ẹsẹ̀ méjì àkọ́kọ́. Orin Dáfídì 95, márùndínlọ́gọ́rùn-ún. Orin márùndínlọ́gọ́rùn-ún 95. A máa ka ẹsẹ̀ méjì àkọ́kọ́ láti fi yin Ọlọ́run. Ọlọ́run tó yìn ó tó gbéga o. Ìwọ tó bá jẹ́ bí
tàbí tí Ọlọ́run bá ti fún ọ lórí ọ̀fẹ́ ìgbéyàwó tàbí tó ti lọ́mọ, lábẹ́ bó ti wù kórí, wá àkókò kọ́dún yìí tó parí, fílẹ̀ fún ìyìn, fílẹ̀ fún ọpẹ́, kó fi yin Ọlọ́run. Mo mọ̀ wípé lórí pẹpẹ yìí a ti yin Ọlọ́run ní gbogbo oṣù yìí, la fi ń yin Ọlọ́run, la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ojoojúmọ́. Ní gbogbo ìgbà tá bá ti ṣe ìsìn la fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ká tó bọ́ sínú àdúrà. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹbí, gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, wá àkókò kọ́dún tó parí, bó tiẹ̀ jẹ́ wákàtí kan, kó o fi sọ fọ́lọ́run pé o ṣe tó dá mi sí, o fi mí sínú wàhálà, o fi mí sínú ìdààmú, o jẹ́ kí àìsàn ó ṣe mí. Ìgbà tí àìsàn tiẹ̀ ṣe mí, o wò mí sàn, o mú mi lára dá, o ṣe ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó jẹ́ wípé ọpẹ́ nìkan la fi fún Ọlọ́run. A máa ka orin Dáfídì yìí, orin 100 a máa kà láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹsẹ̀ méjì àkọ́kọ́ la máa kà ó bá ṣe ń tẹ̀síwájú nínú ìsìn. Ó ní, ẹ wá, ẹ jẹ́ kí a kọrin sí Olúwa, ẹ jẹ́ kí a hó ìhó ayọ̀ sí àpáta ìgbàlà wa, ẹ jẹ́ kí a fi ọpẹ́ wa sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìhó ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run tí ó tóbi ni, àti ọba tí ó tóbi jù gbogbo òrìṣà lọ. Ní ìkáwọ́ ẹni tí ibi ọ̀gbun ilẹ̀ wà, gíga àwọn òkè ńlá ní tirẹ̀ pẹ̀lú. Tirẹ̀ ní òkun, òun ni ó sì dá, ọwọ́ rẹ̀ ni ó sì dá ìyàngbẹ ilẹ̀. Ẹ wá, ẹ jẹ́ kí a wólẹ̀, kí a tẹríba, ẹ jẹ́ kí a kúnlẹ̀ níwájú Olúwa ẹlẹ́dàá wa. Ẹ bá rí ta bá ń gbàdá wa sọ pé Ọlọ́run ẹlẹ́dàá mi o, ọ̀rọ̀ Ọlọ́run ni, òun lẹ́lẹ́dàá wa. Ẹsẹ̀ kejì yẹn ni pé nítorí òun ni Ọlọ́run wa, àwa sì ni ènìyàn pápá rẹ̀ àti àgùntàn ọwọ́ rẹ̀. Lónìí bí ẹ̀yin ó bá gbọ́ ohùn rẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé lápapọ̀ láwá júbà, àbá rúburúbú lábẹ́ ẹsẹ̀ rẹ̀, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àtẹ̀rí ọkàn wa bá, àtẹ̀rí ayé wa bá, a sọ wípé o ṣé, a sọ wípé o ṣé. Ìwọ lẹ́lẹ́dàá wa, ìwọ ni bàbá wa, ìwọ ni abiyamọ tòótọ́. Àyìn wa gbé ọ̀gá Ọlọ́run. A dúpẹ́ fún gbogbo oore tá a ti rí lọ́dún yìí 2025. A dúpẹ́ láti oṣù kìíní dé oṣù kejìlá. A dúpẹ́ láti ọ̀sẹ̀ kìíní dé ọ̀sẹ̀ tó kẹ́yìn ọdún yìí tá a wà nù rẹ̀ yìí. Ọlọ́run ó ṣé. Ó jẹ́ àparẹ́ máyé, ó jẹ́ kí ìpinnu ọ̀tá ó ṣe mọ́ wa lára, ó jẹ́ kí ètò ọ̀tá ó ṣe mọ́ wa lára. Ìwọ lọ́ba ló dá wa sí, ó dá ẹ̀mí wa sí. Ìwọ lọ́ba tó kó wa yọ nínú ewu, ó kó wa yọ nínú ìdààmú Sátánì. Ó jẹ́ kí ọwọ́ ọ̀tá ó ká wa. Ọlọ́run ó ṣeun. A gbé ọ̀gá tẹbítẹbí taratara, a gbé ọ̀gá gẹ́gẹ́ bí orí òkè yìí, gbogbo ènìyàn tó jẹ́ alábàápín lórí pẹpẹ yìí, lórúkọ Jésù, lórí gbogbo wa láti gbé ọ̀gá, lórí gbogbo ẹbí tí à ń ṣojú lórí òkè yìí, a gbé ọ̀gá, lórí gbogbo ènìyàn lóríṣiríṣi ibi ìlú tí olúkálùkù wa tẹ̀dó ara wa sí, a gbé ọ̀gá. A dúpẹ́ fún àlàáfíà, a dúpẹ́ fún orí ọ̀fẹ́, a dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún ìṣeun ìfẹ́ rẹ sí wa. Ọlọ́run ó ṣeun pé ìwọ lọba wa, ìwọ lọ́lọ́run wa, ìwọ lọba tó ń darí wa. Bẹ́ẹ̀ ni, ìwọ bá lo létò àti ìpinnu fún wa. Ó ṣeun. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé wa, ìwọ ni ìhó ìgbàlà wa. Ó ṣeun. Ìwọ ni igi lẹ́yìn ọgbà wa. Ó ṣeun. Ìwọ látìlẹ́yìn wa. Bẹ́ẹ̀ ni, ó ṣeun. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Bàbá, fóhun tó tún ṣe fún wa ní òní, èyí tó ti ṣe ní ìsìn àkọ́kọ́, ìsìn Gẹ̀ẹ́sì, àti tó máa ṣe ní ìsìn kejì, ìsìn èdè Yorùbá, lórúkọ Jésù, lédè abínibí, lédè tiwantiwa. Ó ṣé. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A yìí wà nínú ìṣọ́ àdúrà lónìí, Sunday tó kẹ́yìn nínú ọdún tá a wà nù rẹ̀ yìí. Ìṣọ́ àdúrà sì ni, torí pé ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ tí ó máa ṣípò padà wọnú ọdún tuntun. A yìí wà nínú ìṣọ́ àdúrà. Kókó tí a sì fẹ́ gbàdúrà lé lórí ni wípé fi àmì hàn mí fún rere, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò wípé ọdún yìí kó tètè lọ torí pé ojú ti rí. Ọdún yìí kó kóra rẹ̀ kó máa lọ. Má rò bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run, má rò bẹ́ẹ̀. Àyànfẹ́, má rò bẹ́ẹ̀.
ọdún yìí ọlọ́run á fàmìyàn ẹ fún rere, ọdún yìí máa fọ rere. Bẹ́ẹ̀ ni ọdún tá a wà nù rẹ̀ ká tó rí ọdún tuntun, ọdún tá a wà nù rẹ̀ yìí yóò pọ̀ rere fún ọ. Ohun tí pẹpẹ dálé lórí lónìí nìyẹn. Ọdún yìí máa pọ̀ rere fún ẹ, ọdún yìí ó máa rántí ẹ̀ sí rere. Kò sóhun tó ti wù kó ti làjá tàbí kójú rẹ ti rí láti oṣù kìíní dé orí tata wà yìí. Àdúrà tá a fẹ́ gbà lónìí ni wípé kí Ọlọ́run kó yọ̀ǹda àmì fún rere, kó yọ̀ǹda ìyanu fún rere fún ọ. Ohun tá a fẹ́ gbà àdúrà wa lé lórí lélẹ̀. Kò ní ṣe ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní ọdún yìí sẹ́yìn, kò ní ṣe ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun táwa fẹ́ tẹnu mọ́ tá a sì fẹ́ gba Ọlọ́run gbọ́ fún, òun ni ọ̀rọ̀ Ọlọ́run tó ti bá wa sọ wípé ó ṣeé ṣe káyì rí ìyanu, ó ṣeé ṣe káyì rí àmì kọ́dún yìí kó tó ṣe kíni, kó tó kásẹ̀ ńlẹ̀. A máa bẹ̀rẹ̀ kíkà ọ̀rọ̀ Ọlọ́run àní ká púpọ̀, ṣùgbọ́n a máa bẹ̀rẹ̀ lórí orin Dáfídì 65 ẹsẹ̀ 8 la máa ti bẹ̀rẹ̀. Kó yé lè yé wa ohun tí a fẹ́ gbàdúrà lé lórí lónìí. Ìwé mọ́ sọ wípé àwọn pẹ̀lú tí ó ń gbé apá ìpẹ̀kun bẹ̀rù nítorí àmì rẹ wọ́n ni. Ìwọ mú ìjáde òwúrọ̀ àti ti àṣálẹ́ yọ̀. Ìjáde rẹ lówùúrọ̀ àti láṣálẹ́ lórúkọ Jésù yóò bí ayọ̀ fún ọ. Ìwọ tó rá mi yẹn ṣe kó tẹ́wọ́ gbà á. Mo ní ìjáde rẹ lówùúrọ̀ àti láṣálẹ́ jálẹ̀ ọdún yìí wọnú ọdún tuntun yóò bí ayọ̀ fún ọ. Lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run á fi ayọ̀ kẹ́ ẹ. Mo gbọ́ ni kedere létí mi. Ọlọ́run á fi ayọ̀ kẹ́ ẹ. Àbálíà kàtóbàlíà. Ọlọ́run lè fi ayọ̀ kẹ́yàn kó mú kí èèyàn bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, kó mú kí èèyàn bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ ìṣúra, kó mú kí èèyàn bọ́ sí ọ̀pọ̀lọpọ̀ inú dídùn, kó mú kí èèyàn bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀ ìṣoore. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi tí ìgbàgbọ́ rẹ rọ̀ mórí òkè yìí àti àṣẹ tó ń jáde. Bàálíbílúà dèkìdíà ọ̀váríà kàtà. Kọ́dún tó parí, Ọlọ́run á fi ayọ̀ kẹ́ ẹ. Ayọ̀ rẹ máa kún lórí ohun tó jọ ọ́ lójú àtàwọn ohun tí ò jọ ọ́ lójú. Ayọ̀ rẹ máa kún sẹ́. Mo ní ayọ̀ rẹ máa kún. Gbọ́n tó wèé mọ́ sọ. Ó ní àwọn pẹ̀lú tí ó ń gbé apá ìpẹ̀kun ń bẹ̀rù nítorí àmì rẹ wọn ni tó fàmìyàn. Nígbà tó fàmìyàn tán, tó fi àmì àti ìyanu hàn tán, ìwé mọ́ sọ wípé ìwọ mú ìjáde òwúrọ̀ àti àṣálẹ́ yọ̀. Tó bá máa jáde láàárọ̀ pẹ̀lú ayọ̀ ni, tó bá máa wọlé lálẹ́ pẹ̀lú ayọ̀ ni, nítorí pé kí ni Ọlọ́run fi àmì hàn. Ọlọ́run á fi àmì hàn fún ọ. Àmì ìtìlẹ́yìn rẹ̀ yóò hàn jáde fún ọ. Àmì pé ó wà níyà tirẹ̀ yóò hàn jáde fún ọ. Àmì pé ó ń ṣiṣẹ́ lórí ẹ, lórí ọ̀rọ̀ rẹ, lórí àyọ̀mọ́ rẹ. Ó fẹ́ mú ọ bọ́ sí èbúté yíyanjú, ó fẹ́ mú ọ bọ́ sí òpin ìgbẹ̀yìn àti ìrètí tó ti ṣètò fún ọ. Àmì yẹn yóò farahàn kọ́dún tó parí sẹ́. Ohun tí pẹpẹ yìí dálé lórí rẹ o. Má jẹ́ kí ohunkóhun kó dá ọ lágara o. Tí àsìkò bá ti tó fún ọ láti gbàdúrà, mo fẹ́ kó kígbe pé Ẹlẹ́dàá rẹ̀, kó kígbe pé Ọlọ́run, kí wọ́n náà gbàdúrà, kó gbọ́ Ọlọ́run gbọ́ wípé lóòótọ́ ó máa rá àmì fún rere, ó máa rí àmì fún rere. Ọdún yìí ò ní lọ bẹ́ẹ̀, ọdún yìí ò ní lọ lófo. Bójú ó ní ẹni tó bá ti gbọ́ àlọ́ yẹ kó gbá bọ̀. Bójú rẹ bá ti rí ohun tó rí lọ́dún yìí tí o mí kanlẹ̀ pé Ọlọ́run ó ṣe pò tiẹ̀ kó mi yọ. Adúpẹ́ pé Ọlọ́run kó ẹ yọ, ṣùgbọ́n kò kó ẹ yọ láti mú ọ wà lásán, kò kó ẹ yọ láti dá ọ lágara, ó kó ẹ yọ láti ṣe kíni, láti bùsí fún ọ ni. Ọdún yìí kó tó lọ á bùsí fún ọ. Ayádìbàlà kàtàbà. Kọ́dún yìí tó lọ yóò bùsí fún àyọ̀mọ́ rẹ. Kọ́dún yìí tó kásẹ̀ ńlẹ̀ yóò sọ ọ́ di púpọ̀ fún rere. Gbọ́ mi sà, mi ì fẹ́ ká dúró de ìsìn ìrékọjá tá a máa ṣe ní ọjọ́ mẹ́ta sí àkókò tàwa. A máa ṣe lọ́jọ́ Wednesday. Aago 11 alẹ́ la máa bẹ̀rẹ̀ sí ìrékọjá bọ́ sínú ọdún tuntun. Má tà sí ìsìn yẹn o. Lábẹ́ bó ti ń kó gbogbo tó bá ṣètò rẹ̀ kó pa ohun tí ayé tì, kó wà níwájú Olúwa pẹ̀lú mi lórí pẹpẹ yìí láti ṣe ìsìn ìrékọjá. Ìsìn tó gbọ́dọ̀ tà sí ní o, torí gbogbo ohun tọ́lọ́run fẹ́ ṣe fún wa ní ọdún tuntun yẹn, ó fẹ́ bẹ̀rẹ̀ láti inú ọdún yìí, ó fẹ́ mú un rékọjá pẹ̀lú wa bọ́ sínú ọdún tuntun yẹn. Má tà sí ìsìn yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ rí ní ọdún yìí. A ní dúró de ọjọ́ ìsìn ìrékọjá, ọjọ́ tó kẹ́yìn ní ọdún yìí. A ní dúró de ọjọ́ yẹn. Bẹ̀rẹ̀ látòní lọ, a fẹ́ kí Ọlọ́run kó sọ wá di púpọ̀ fún rere. A fẹ́ kí Ọlọ́run kó mú ojú wa rí ìyanu, kó méjì wa gbọ́ ìyanu. A fẹ́ kó fi àmì hàn wá fún rere. A fẹ́ kí ọdún yìí kó jẹ́ ọdún tá à ń tọ́ka sí fún rere. Ohun tí pẹpẹ yìí dálé lórí nìyẹn.
ohun tí pẹpẹ ṣe kí ni tó dálé lórí nìyẹn. Ẹ ká tún wo orin Dáfídì 86. Èyí gangan òun ni ẹsẹ̀ bíbélì tí a fẹ́ tẹnumọ́ lónìí o. Orin Dáfídì 86 mẹ́jọ àti mẹ́fà ẹsẹ̀ mẹ́tàdínlógún. Kí ló sọ ní fi àmì hàn mí fún rere. Ìwọ tó rà mí yẹn ṣe lábẹ́ bó ti wù kórí, ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀, Ọlọ́run á fi àmì hàn ẹ́ fún rere. Gbọ́ mi sà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ọjọ́ ń rìn papọ̀ ni. Ibi tí Ọlọ́run bá ti ń fi àmì hàn ló ti ń fi ìyanu hàn. Tí Ọlọ́run yóò bá fi ìyanu hàn yóò kọ́kọ́ fàmì hàn. Nítorí pé àmì ló ń ṣáájú ìyanu. Àbárúkọ sí fàlìà. Àmì ló ń ṣe kíni, ló ń ṣáájú ìyanu. Ìwọ tí ìrètí rẹ pin lọ́dún yìí, ìwọ tí o ti rò wípé ohun rere kan ò tún lè jáde mọ́, ọjọ́ ti lọ kò ì lọ. Irọ́ lè sùn pa ayé mi ò ní bàjẹ́, ọjọ́ ò tí ì lọ sà. Àǹfààní yìí wà, àsìkò yìí wà. Òun ọba ọjọ́ tó kù kọ́dún kó parí, ó tó òrùn tó wà lókè, ó tó aṣọ gbẹ. Lábẹ́ bó ti kórè ó tó aṣọ gbẹ. Mo pa á láṣẹ fún ọ tó bá rà mí yẹn ṣe, Ọlọ́run á fàmì hàn fún rere. Mo ní Ọlọ́run á fi àmì hàn fún rere kọ́dún tó parí. Gbọ́ ohun tí ìwé mọ̀ sọ, ní fi àmì hàn mí fún rere kí àwọn tí ó kórìíra mi kí ó lè rí. Táwọn tó kórìíra rẹ̀ ò bá rà mí, wọ́n á gbà pé bóyá wọ́n ti borí ni o. Wọ́n á gbà pé bóyá Ọlọ́run ti kọ̀ ẹ́ sílẹ̀. Wọ́n á gbà pé bóyá ẹ̀ṣẹ̀ ti borí rẹ o. Ọlọ́run fẹ́ fi àmì hàn fún rere fún ọ kí àwọn ọ̀tá rẹ, àwọn tó gbéra wọn jókòó nídìí ìbàjẹ́, àwọn tó kórìíra rẹ láì nídìí, àwọn tó sọ wọn di ìkà àti èṣù láàlú lórí ayé àti àyànmọ́ rẹ, kí wọ́n lè rí lóòótọ́, kí wọ́n lè rí, kí ojú kí ó lè tì wọ́n. Bẹ́ẹ̀ ni, torí nígbà tó bá rí ohun tọ́lọ́run ṣe fún ojú á tì wọ́n, wọ́n á rí wípé wọ́n mófo lórí ayé rẹ̀. Mo ní ọ̀tá á mófo lórí rẹ̀, lórí ayé rẹ̀, lórí àyànmọ́ rẹ̀, ọ̀tá á mófo, ojú á sì tì wọ́n. Ìwé mọ́ sọ pé kí wọ́n lè rí, kí ojú kí ó lè tì wọ́n. Nítorí ìwọ Olúwa ni ó ti ràn mí lọ́wọ́ tí ó sì tù mí nínú. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lákòókò yìí, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Ọlọ́run á tù ẹ́ nínú. Bóyá ò gbọ́ mi dáadáa, làbílíà kàtàbà. Ó yá kọ́dún tó parí, gba ìtùnú titun, gba ìrànlọ́wọ́ titun, gba ìtùnú titun, gba ìrànlọ́wọ́ titun. Àfikún lélẹ́yìí o, kò ń ṣe ibi tá à ń lọ nìyẹn o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ pẹ̀lú ìmísí ẹ̀mọ́, gba ìrànlọ́wọ́ titun, gba ìtùnú titun lórí iṣẹ́ rẹ, lórí ìdáwọ́lé rẹ, lórí ẹbí rẹ, lórí gbogbo ohun tó jọ ọ́ lójú, lórí gbogbo àfojúsùn rẹ. Ó yá gba ìrànlọ́wọ́ titun, gba ìtùnú titun. Ojú àti àwọn ọ̀tá rẹ sẹ́. Bẹ́ẹ̀ ni, a máa fún àwọn ọ̀tá náà ní tiwọn kí pẹpẹ yìí ká tó parí orí òkè yìí lónìí. Lórí pẹpẹ yìí a máa fún wọn tiwọn. Ṣùgbọ́n ohun tá a fẹ́ kọ́kọ́ bá Ọlọ́run fà lélẹ́yìí, kó fi àmì hàn wá fún rere. Ojú rẹ gbọ́dọ̀ rí ire Ọlọ́run ní ilẹ̀ alààyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn. A dúpẹ́ fún ìtò ń tọ̀ ọ́ lẹ́yìn. Èyí tójú rẹ gbọ́dọ̀ rí la fẹ́ dùn lówùrọ̀ yìí. Ìtí ojú rẹ gbọ́dọ̀ rí kó lè mọ̀ pé lóòótọ́ l'Olúwa wà ní àti rẹ. Olúwa wà pẹ̀lú rẹ. Òun la fẹ́ dùn lónìí. Òun la fẹ́ gbàdúrà lónìí. Dáfídì rí torí kó béèrè fún, ìwọ náà máa rí torí ó máa béèrè fún. O ní kàn máa wò pé tọ̀ kó o máa ka ọjọ́ bọ́jọ́ ṣe ń lọ, kó o máa ka àkókò bó àkókò ṣe ń lọ. Irọ́, èrà ṣe mí gíọ́, èrà ṣe mí gíọ́. Ayé mi ò ní bàjẹ́. Má jẹ́ káwọn èèyàn máa ṣe rere níwájú rẹ kí wọ́n máa kó máa ké kíni, kó o máa ka àkókò, kó o máa ka ọjọ́, kó kọ̀ dúró síbẹ̀. Kó o máa wòran, o wáyé wá wòran, o wáyé wá wòran, o wáyé wá wòran ìràwọ̀ níwọ náà, kí ló ṣe é tó dìde tó tọ̀ mọ́lẹ̀. O wáyé wá wòran ìràwọ̀ nìkan, ìràwọ̀ níwọ náà, ìmọ́lẹ̀ rẹ dà, ògo rẹ dà. Ohun tó fẹ́ bá Ọlọ́run dùn lónìí, òun nìyẹn. Ohun tó fẹ́ sọ fún Ọlọ́run yẹn pé nǹkan kan wà tó jù rẹ gbọ́dọ̀ rí kí ilẹ̀ tó mọ́ o. Nǹkan kan wà tó jù rẹ gbọ́dọ̀ rí kí ọdún tó parí. Ọdún yìí gbọ́dọ̀ kópa ohun rere nínú ayé rẹ̀. Ọdún yìí 2025 ó gbọ́dọ̀ kópa ohun rere nínú ayé rẹ̀. Ó gbọ́dọ̀ rántí rẹ̀ fún rere, kì í ṣe pé kó rántí rẹ̀ kí inú rẹ̀ bàjẹ́. Kì í pé kó rántí rẹ̀ kó káwọ́ lérí kó fẹsẹ̀ jọlẹ̀. Irọ́, ó gbọ́dọ̀ rántí ọdún yìí. Ọdún ògo ńlá ni, ó gbọ́dọ̀ rántí rẹ̀ fún rere nínú ayé rẹ̀. Ohun tí a fẹ́ dùn lónìí níwájú Olúwa tí ó máa ṣetán àti gbàdúrà. Ó ní fi àmì hàn mí fún rere kí àwọn
tí ó kórìíra mi kí ó lè rí i, kí ojú kí ó lè tì wọ́n, nítorí ìwọ Olúwa ni ó ti ràn mí lọ́wọ́ tí ó sì tù mí nínú. Ẹ ká tún ka ẹsẹ̀ Bíbélì kan sí ká tún bọ́ sínú àdúrà. Orin Dáfídì 135 yẹn ká ka ẹsẹ̀ 9 ká tó bọ́ sínú àdúrà. Mo sọ wípé ìṣọ́ àdúrà láyé wa ní ìṣọ́ àdúrà ni o. 135 ẹsẹ̀ 9 yẹn ó ní ẹni tí ó rán àmì àti iṣẹ́ ìyanu sí àárín rẹ̀, ìwọ Íjíbítì, sí ara Fáráò àti sí ara àwọn ìránṣẹ́ rẹ̀ gbogbo. Ọlọ́run rán ni nítorí pé wọ́n béèrè fún. Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì béèrè fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó sì rán sí wọn. Ó rán sí wọn. Bó tilẹ̀ wà ní ilẹ̀ àjèjì, ó yìí rán iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún wọn, nítorí àti gbà wọ́n lọ́wọ́ oko ẹrú, nítorí àti dá wọn nídè, nítorí àti fi ẹ̀rí kú ẹnu wọn. Mo gbàdúrà fún wọn náà tó ń gbọ́ mi, Ọlọ́run á rán iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún wọn. Àdúrà àkọ́kọ́ tá a máa kọ́kọ́ gbàre ti tara. Ohunkóhun tó bá yọ ẹ́ lẹ́nu báyìí pátí o, ẹnikẹ́ni tí ò bá jẹ́ o fetí sí ohun tá à ń sọ lónìí, tí ò jẹ́ kó fara sí ìsìn, tètè rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá o, rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, kó pa wọ́n tí kò fi wọ́n lẹ̀ o. Àsìkò tó fún wọn láti gbàdúrà o, kó képe Ọlọ́run, kó képe Ẹlẹ́dàá rẹ̀ kó lè gbọ́ o. Ó ní ká képe òun ó gbọ́. Bẹ́ẹ̀ ni ká wá kiri a máa rí o, ká kọ́kù òun yóò ṣí ilẹ̀kùn náà fún wa. Bẹ́ẹ̀ ni ó nígbà tá a bá wá òun tọkàntọkàn gba ẹ la máa rí òun. Ọkàn rẹ gbọ́dọ̀ wà ń bẹ̀, gbogbo ọkàn rẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ nínú àdúrà tó fẹ́ gbà. Àdúrà àkọ́kọ́ ni pé k'Ọlọ́run kó fi àmì ọ̀ fún rere kọ́dún tó parí. Ohun tó máa kọ́kọ́ gbà nìyẹn o. Ó máa sọ tẹ̀lé mi. Wá gbàdúrà, wá pariwo níbi tó bá wà. Má jẹ́ kójú kó tì ọ́. Kò ní ṣe bí kíbi tó bá wà tẹ́ni tó wà láyìíká rẹ̀ o. Ìwọ gbàdúrà yẹn náà kó rí ìyanu náà. Gbàdúrà yẹn náà kó lẹ́rìí náà. Tó bá lẹ́rìí tó kó sọ fún ọ pé kó má bínú ohun tó ṣe lọ́jọ́sí. Kọ́kọ́ gbà lónìí náà. Má wọrí. Wá sọ fún ọ pé kó má bínú náà. Tó bá ti rẹ́rìí rẹ̀ tán, tí ẹ̀rí bá ti dé, tí ìyanu bá ti dé, wá lọ sọ fún ọ pé kó má bínú. Wá pín nínú ẹ̀rí rẹ̀ fún ọ. Wá pín nínú ẹ̀rí rẹ̀ fún ọ. Ṣùgbọ́n lónìí lásìkò yìí, ní wákàtí ọ̀wọ̀ yìí, àdúrà ló máa gbà tìtara wá sí pariwo. Wá jẹ́ kó ká ẹ lára, wá jẹ́ kí gbogbo ọkàn rẹ, gbogbo ara rẹ kó wà ńbẹ̀. Sọ pé Ọlọ́run bàbá mi o, sọ pé Ọlọ́run Ẹlẹ́dàá mi o, sọ pé Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi. Bàbá fi àmì hàn mi fún rere lábẹ́ bó ti wù kórí kọ́dún tó parí. Fi àmì ńlá hàn mi fún rere. Ìwọ nìkan ló lè fa mi hàn nínú ayé mi, lórí ìdáwọ́lé mi, nínú ìgbéyàwó mi, bàbá, nínú ẹ̀kọ́ mi, nínú ohun gbogbo tí àyànmọ́ mi dálé lórí. Fi àmì hàn mi fún rere. Ó yá lanu kó máa gbàdúrà ẹ lọ. Fi àmì hàn mi fún rere, fi àmì hàn mi fún rere lórúkọ Jésù. Àmì tí àwọn ọ̀tá yóò rí tójú yóò tì wọ́n, àmì tí àwọn ọ̀tá yóò rí tí ojú yóò tì wọ́n, tí wọ́n ò ní ìjà tilẹ̀. Fi àmì hàn mi fún rere lábẹ́ bó ti wù kórí kọ́dún tó parí. Mi dúró de ọdún titun, mi dúró de ìsìn ìrékọjá tó ń bọ̀. Lábíláka tó bàkà lónìí kọ́dún tó parí. Fi àmì hàn mi fún rere kí ọdún 2025 yìí tó parí. Fi àmì hàn mi fún rere lánàá kó gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run fi àmì hàn mi fún rere kí àwọn ọ̀tá mi kí ó lè rí, kí ojú kó lè tì wọ́n, kí wọ́n lè gbà pé lóòótọ́ ló ràn mí lọ́wọ́, lóòótọ́ ló tù mí nínú. Fi àmì hàn mi fún rere lábẹ́ bó ti wù kó rí, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ọwọ́ mi, lórí ìdáwọ́lé mi gbogbo, lórí àlárere ayé mi, abílẹ̀ àkàpà, lórí gbogbo ohun tí mo ti sọ̀rọ̀ ìtínú sí, lórí àwọn ohun gbogbo tí mo ti là kọjá tí ọ̀tá ti rò wípé ohun rere kan lè jáde mọ́. Bàbá, àsìkò ti tó. Abílẹ̀ kàkó pílẹ̀ àkàtà. Fàmì hàn mi fún rere, fàmì hàn mi fún rere, fàmì hàn mi fún rere, fàmì hàn mi fún rere lábẹ́ bó ti wù kórí. Olúwa fi àmì hàn mi fún rere. Lánàá kó gbàdúrà yẹn, lánàá kó gbàdúrà yẹn. Sọ̀rọ̀ jáde, sọ̀rọ̀ jáde. Jẹ́ kí ohùn rẹ kó dé bá Ẹlẹ́dàá rẹ nínú etí rẹ. Alibarakato vilikataba. Fi àmì hàn mi fún rere Olúwa, fi àmì hàn mi fún rere Olúwa lábẹ́ bó ti wù kórí. Jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó lè rí àmì ní rere. Àmì fi hàn mí fún rere. Jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó lè rí, kí ojú kí ó lè tì wọ́n, kí wọ́n mọ̀ pé wọ́n Olúwa ló ràn mí lọ́wọ́, ló ti tù mí nínú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bí Ọlọ́run bá fi àmì hàn fún rere, kò sí bí àwọn ọ̀tá rẹ bí wọ́n ṣe ní lè rí, kí ojú ò sì ní tì wọ́n. Lára ohun tó lè mú kójú kó ti ọ̀tá rẹ ni pé k'Ọlọ́run kó fi àmì hàn nínú ayé rẹ.
kí Ọlọ́run kó yọ̀ǹda iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀, òun ló lè mójú tì ọ̀tá o. Tí ìrètí ọ̀tá ò bá ti ní ìjákulẹ̀ nínú ayé rẹ̀, o tí lẹ́rìí tó fẹ́ jẹ́, o tí lẹ́rìí tó fẹ́ jẹ́. Ó máa gbàdúrà kejì tó tẹ̀lé, ó máa gbàdúrà kejì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa níbi ó ní ẹni tí ó rán àmì àti iṣẹ́ ìyanu sí àárín rẹ̀, ó máa sọ fọ́lọ́run kó rán iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó fi kún ayé rẹ̀ kọ́dún tó parí. Bí o ṣe ń wọnú ọdún tuntun lọ, kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó kún ayé rẹ̀, kó kún àyànmọ́ rẹ̀. Àdúrà tó fẹ́ bá Ọlọ́run sọ nìyẹn, ohun tó fẹ́ dùn náà nìyẹn. Ó fẹ́ kó jẹ́ wípé ìjáde àti ìwọlé rẹ̀ lówùúrọ̀ àti láṣálẹ́ kó bí ayọ̀, kó bí ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Nítorí pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó kún ayé rẹ̀. Ó máa pariwo níbi tó bá wà, sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, bàbá fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi láti òní lọ. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú ìṣẹ̀dá mi láti òní lọ. Tí mo bá lajú níwájú kí rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, tí mo bá wo ẹ̀yìn kí rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, nínú ìjáde àti ìwọlé mi lówùúrọ̀ àti láṣálẹ́ kí rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Lábẹ́ bó ti wù kórí, fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi láti òní lọ. Lánàá kó gbàdúrà yẹn sí Ọlọ́run. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi láti òní lọ. Bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀, gbàdúrà yẹn lánàá kó gbàdúrà. Ìwọ tó bá lè gbàdúrà lọ́lọ́run lè gbà. Ìwọ tó bá lè gbàdúrà lọ́lọ́run lè gbà. Tó bá lè gbàdúrà ta ló lè gbà ọ́? Abarua sata elibiludakaba. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi lábẹ́ bó ti wù kórí láti ìṣẹ́jú yìí lọ bàbá. Látorí òkè yìí lọ bàbá, kọ́dù tó parí. Jẹ́ kí rí iṣẹ́ àmì, jẹ́ kí rí iṣẹ́ ìyanu. Jẹ́ kí rí iṣẹ́ àmì, jẹ́ kí rí iṣẹ́ ìyanu. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú ayé mi. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú ayé mi. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kúnú àyànmọ́ mi. Lábẹ́ bó ti wù kórí, lábẹ́ bó ti wù kórí, jẹ́ kí ayé mi àti àyànmọ́ mi ó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Lówùúrọ̀ àti láṣálẹ́ àti lọ́sàn-án gan àti láàjì pàápàá, jẹ́ kí ayé mi kó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ní ìjáde àti wọlé mi, jẹ́ kí ayé mi àyànmọ́ mi kó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Níbi gbogbo tí mo bá jẹ̀ sí, jẹ́ kí n rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Fi iṣẹ́ àmì rẹ àti iṣẹ́ ìyanu rẹ fi yí mi ká, fi yí mi ká. Fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu rẹ fi pọ́n mi lé, fi pọ́n mi lé, fi yí mi ká, fi pọ́n mi lé, fi yí mi ká, fi pọ́n mi lé, fi yí mi ká. Gbàdúrà gbàdúrà o, fi pọ́n mi lé, fi yí mi ká, fi pọ́n mi lé, fi yí mi ká, fi pọ́n mi lé, fi yí mi ká, fi pọ́n mi lé, fi yí mi ká. La ilobalia kata rako pakatiba. Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mi ẹ̀ kó lárinrin sá. Jésù Kristi Olúwa wa. Àwọn àdúrà kan wà, o lè dá wọn dúró de ọdún tó ń bọ̀ o tilẹ̀ lè dá wọn dúró de ìsìn ìrékọjá tá máa ń ṣe. Bẹ́ẹ̀ ni wọnú ọdún tuntun lọ́jọ́ Wednesday aago 11 lórí pẹpẹ yìí, aago 11 àṣálẹ́. Kò ní ṣe iye aago tó bọ́ sí ní ìlú tó wà yẹn o. Ìwọ ṣáà darapọ̀ mọ́ wa nínú ìsìn yẹn, torí aago yẹn la máa ró pẹpẹ ìrékọjá o. La máa tẹ́wọ́ gba gbogbo ohun tó lọ́n fẹ́ ṣe fún wa nínú ọdún tuntun. A máa tẹ́wọ́ gbà látòrí òkè yìí lọ bọ́ sínú ọdún tuntun. Bẹ́ẹ̀ ni nítorí náà a máa tún gbàdúrà, a máa gbàdúrà bí méjì ká tó lọ. A máa fi àdúrà bí méjì sí. Ohun tó fẹ́ gbà ládùúrà lélẹ́yìí pé àwọn ọ̀tá kan wà, àwọn gbọ́dọ̀ bá ẹ wọnú ọdún tuntun. Àwọn alénímádẹ́yìn kan wà, wọ́n gbọ́dọ̀ parẹ́ mọ́ ọdún yìí tá a wà nù rẹ̀ yìí o. Wọ́n gbọ́dọ̀ ṣègbé mọ́dún yìí o. Má fààyè gbà kọ́tá rẹ̀. Ìwé mọ́ sọ, ó ní pé kí Ọlọ́run kó dìde ká tú àwọn ọ̀tá rẹ̀ ká. Inú orin Dáfídì 68 ẹsẹ̀ kìíní ó ní kí Ọlọ́run kí ó dìde kí á sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú kí wọn kí ó sálọ kúrò níwájú rẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ dìde lórí rẹ̀ o, kí àwọn ọ̀tá rẹ̀ ó túká o. Kí àwọn ọ̀tá rẹ̀ ó parun bí Fẹ́rò àti àwọn ọmọ ogun rẹ̀ ti parun sínú òkun pupa. Kí àwọn ọ̀tá àyànmọ́ rẹ̀, àwọn ọ̀tá ìtẹ̀síwájú rẹ̀, àwọn ọ̀tá ìṣeré rẹ̀ kó parun sínú òkun pupa ọdún yìí o. Wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ọ bọ́ sínú ọdún tuntun o. Mo fẹ́ kó pariwo, kó gbàdúrà. Ọlọ́run pa àwọn tó fẹ́ pa mí. Àwọn tó fẹ́ bà tèmi jẹ́, bà tiwọn jẹ́. Àwọn àdúrà tó fẹ́ gbà nìyẹn. Àwọn tó fẹ́ yọ mí lẹ́nu, yọ wọ́n lẹ́nu. Kọ́dùn tó parí. Àwọn ọ̀tá onínúbíni ènìyàn, àwọn ìkà ènìyàn tó ń lépa àyànmọ́ mi, mú wọn parẹ́ mọ́dún yìí. Mú wọn parẹ́ mọ́dún tá a wà nínú rẹ̀. Má jẹ́ kán tẹ̀síwájú, má jẹ́ kán tẹ̀síwájú wọnú ọdún tuntun.
ẹ̀mí wọn gbọ́dọ̀ lé sálà, wọn gbọ́dọ̀ bọ́, wọn gbọ́dọ̀ bọ́ wọn gbọ́dọ̀ lérè kọjá bọ́ sí ọdún tuntun. Àwọn àdúrà tá fẹ́ gbà yẹn rèé o, ìta fẹ́ fi kún rèé o, tá fẹ́ fi kún, tá fẹ́ fi fún àwọn ọ̀tá kó máa bá yẹn fa o. Tiẹ̀ ní láti sọ, Ọlọ́run ní láti dáhùn o. Tiẹ̀ ní láti gbà ládùúà. Ẹni tó bá sọra rẹ̀ dìkà, tó sọra rẹ̀ dọ̀tá ara rẹ̀, òun ló mọ̀ o. Ẹni tó bá ń ṣe ìwọ̀sí sáyàn ọmọ rẹ̀, òun ló mọ̀. Ìwé mọ́ sọ wípé ó bá àwọn bá wí nítorí tiwọn. Ó wí pé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ sì má ṣe ṣe àwọn ìránṣẹ́ mi ní ìwọ̀sí. Ẹni tó bá ṣe àyànmọ́ rẹ̀ ní ìwọ̀sí, òun ló mọ̀ o. Jẹ́ kí Ọlọ́run dájọ́ rẹ̀ o. Jẹ́ kí Ọlọ́run dájọ́ rẹ̀ o. Tí ẹni pé kó má ṣe dákẹ́, ìwé mọ́ sọ pé má ṣe dákẹ́ o. Ìwé Àìsáyà sọ fún wa pé ká má ṣe dákẹ́ o. Ká fi ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́, ká fi ọ̀rọ̀ wa lé Ọlọ́run lọ́wọ́, ká sọ fún Ọlọ́run ká má ṣe dákẹ́ o. Má jẹ́ kí ọ̀tá oríṣẹ́ ṣe lónú ọ̀rọ̀ rẹ o. Ìwọ̀nba ọjọ́ tó kù kọ́ ní kó fi parí, fi yanjú ọ̀rọ̀ ọ̀tá rẹ o. Fi yanjú àwọn ọ̀tá lẹ́ni má dẹ̀yìn ayé rẹ o. Àwọn Fáráò ayé rẹ, àwọn Hẹ́rọ́dù ayé rẹ, jẹ́ kó parẹ́, kó ṣègbé mọ́ ọdún tá wà nù rẹ̀ yìí o. Jẹ́ kó parẹ́, kó ṣègbé o. O máa gbàdúrà yìí kó jẹ́ kó ká ọ lára. Gbà dáadáa, o máa pariwo ẹ̀. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi. Olúwa, pa àwọn tó fẹ́ pa mí, bà tí wọ́n jẹ́, àwọn tó fẹ́ bà tèmi jẹ́, àwọn tó gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá àti ìkà lòdì sí ayé mi. Olúwa, mú wọn ṣègbé mọ́nú ọdún yìí. Má jọ wọn rí ọdún titun, má jọ wọn rí ọdún titun, má jọ wọn rí ọdún titun. Mú wọn ṣègbé bí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe ṣègbé sínú òkun pupa. Lórúkọ Jésù Kristi, mú wọn ṣègbé, mú wọn ṣègbé pẹ̀lú ọdún yìí o. Mú wọn ṣègbé pẹ̀lú 2025. Má jọ lè tẹ̀lé mi wọnú ọdún titun. Gbogbo àwọn ọ̀tá ajé ayé mi, ọ̀tá ìtẹ̀síwájú ayé mi, àwọn ìkà ènìyàn, àwọn nínú bí ní onílara, abárúwákàtà, àwọn tó ń gbé ìgbésẹ̀ láti bà ayé mi jẹ́, Olúwa bà tí wọ́n jẹ́. Olúwa ṣekú pa wọ́n, ilẹ̀ kó gbé wọn mì, ilẹ̀ kó gbé wọn mì. Olúwa, pa àwọn tó fẹ́ pa mí, abárúwákàtàbà, pa àwọn tó fẹ́ pa mí. Òòlà ni kò gbàdúrà. Pa àwọn tó fẹ́ pa mí, abiluakapa, àwọn tó fẹ́ bà tèmi jẹ́, Olúwa bà tí wọ́n jẹ́. Bà tí wọ́n jẹ́ níbi tó ti ń gbèrò rẹ̀, bà tí wọ́n jẹ́. Jẹ́ kí idà rẹ̀ ó ké wọn kúrò. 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 Jẹ́ kí áńgẹ́lì rẹ̀ ó lépa wọn. Jẹ́ kí áńgẹ́lì rẹ̀ ó pa wọn run. Àwọn tó fẹ́ bà tèmi jẹ́, bà tí wọ́n jẹ́. Àwọn tó fẹ́ pa mí, Olúwa pa wọ́n. Abaruadebualakata, azakataba. Àwọn ìkà ènìyàn tí ń fa àkókò ẹni ṣòfò. Àwọn ìkà ènìyàn tí ń fi agbára ẹni ṣòfò, ẹ̀bùn ẹni ṣòfò. Àwọn ìkà ènìyàn tí ń fi àyànmọ́ ẹni ṣòfò. Níbi gbogbo tó bá wà tó gbéra wọn kalẹ̀ lórí sí ayé àti àyànmọ́ mi, lórúkọ Jésù. Olúwa gbẹ̀mí wọn. Olúwa gbẹ̀mí wọn. Olúwa pa wọ́n, gbẹ̀mí wọn. Àwọn tó fẹ́ gbẹ̀mí mi, gbẹ̀mí wọn. Àwọn tó fẹ́ pa mí, pa wọ́n. Àwọn tó fẹ́ pa mí, pa wọ́n. Àwọn tó fẹ́ gbẹ̀mí mi, gbẹ̀mí wọn. Àwọn tó fẹ́ pa mí, pa wọ́n. Àwọn tó fẹ́ pa mí, pa wọ́n. Àwọn tó fẹ́ gbẹ̀mí mi, gbẹ̀mí wọn. Ṣálàbàkàtàbà. Gbogbo ọ̀tá, ọ̀tá àyànmọ́, ọ̀tá ìṣerere, ọ̀tá àlàáfíà àgọ́ ara, lábílíàkàtà, ọ̀tá ọ̀lárere, lórúkọ Jésù. Mú wọn ṣègbé wọnú ọdún yìí o. Mú wọn ṣègbé mọ́dún yìí. Mú wọn ṣègbé mọ́dún yìí o. Ojú àwọn èèyàn kéèyàn gbọ́dọ̀ mọ́fo lórí mi. Wọn kì yóò lè sálà, ìrètí wọn yóò dàbí ẹni tó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. La ikó pàkídíàkàtà. Kò sí irinṣẹ́ àti ohun tí a kójọpọ̀ lòdì sí mi tí ó ṣe rere. Wọn gbọ́dọ̀ ṣe rere. Wọn gbọ́dọ̀ ṣe rere. Àti àwọn tó kó irinṣẹ́ òdì lòdì sí ayé mi, àyànmọ́ mi, gbéyàwó, iṣẹ́ ìránṣẹ́, lòdì sí mi lábẹ́ bó ti kórí. Ọlọ́run, wọn gbọ́dọ̀ ṣe rere. Mú wọn ṣègbé, mú wọn ṣègbé, mú wọn ṣègbé, mú wọn ṣègbé. Pariwo ẹ̀ sí Ọlọ́run. Olúwa, pa àwọn tó fẹ́ pa mí. Abariakata, gbẹ̀mí àwọn tó fẹ́ gbẹ̀mí mi. Aburiakatobelia, ẹni tó fẹ́ sẹ̀mí mi légbodò, sẹ̀mí wọn légbodò. Abakwali kòdìbìlìà, àwọn tó gbéra wọn kalẹ̀ láti bà ayé mi jẹ́, bà ayé wọn jẹ́. Rú wọn dànù, rú wọn dànù. Jẹ́ kí àwọn áńgẹ́lì lé wọn pa, kó pa wọn run. Bẹ́ẹ̀ ni ó sì rí kó yí padà. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ṣàmì ẹ̀ dáadáa. Jésù Kristi Olúwa wa. Àdúrà tó kẹ́yìn tó máa gbàre. Bẹ́ẹ̀ ni olórin yẹn ní pé ìjà dópin, ogun sì tán. Àwọn ogun kan wà gbọ́dọ̀ tán nínú ọdún yìí o. Má ẹ̀ kan wọnú ọdún tuntun pẹ̀lú rẹ̀.
ìjádópin ogun sì tán, olùgbàlà jagun mọ́lú. Orin ayọ̀ la ó máa kọ, hallelujah hallelujah. Ohun tó fẹ́ sọ fọ́lọ́run, ìwé mọ́ sọ fún wa wípé nígbà tí ìjádópin tó gún tán, a sì fún Dáfídì ní ìsinmi. A fún ní ìsinmi nítorí pé a mú kí ilé Dáfídì kó máa ga, a sì mú ilé Sọ́ọ̀lù kó máa ṣe kíni, kó máa rẹ̀wẹ̀sì, kó máa wálẹ̀. Ó gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, ilé rẹ yóò máa ga sí, àwọn ọ̀tá rẹ yóò máa wálẹ̀, àwọn ọ̀tá rẹ yóò máa wálẹ̀. Ṣùfàlì kàpà ẹ̀bùrẹ́ fún ẹnìkan tí ó rà mí ṣe, ẹ̀bùrẹ́ fún ẹnìkan tó rà mí ṣe, tá àmì ẹ̀ yóò lárinrin. Alikakata bakato, ẹni tó yẹ kó wọlẹ̀, kógo rẹ lè tàn, káyì rẹ lè ga, káyọ̀ mọ́ rẹ lè fọhùn togotogo lórúkọ Jésù, lónìí kó wọlẹ̀ lóye. Mo ní irú ẹni bẹ́ẹ̀ kó wọlẹ̀ lóye. Ká bárúkọ sí parakata, ẹ̀bùn tẹ̀ mọ́ ni fún ọ, àlébókò fìlíà. Ohun tó fẹ́ gbàládùá rẹ̀ ká tó máa lọ. Ọlọ́run bàbá mi ò, pariwo ẹ̀, Ọlọ́run bàbá mi ò, Ọlọ́run ẹlẹ́dàá mi ò, Ọlọ́run olùrànlọ́wọ́ mi ò, ní orúkọ Jésù Kristi, Olúwa fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. Fàyè gbà mí kó fún mi ní ìsinmi, fàyè gbà mí kó fún mi ní ìsinmi. Mo bọ́ lọ́wọ́ hílàhílo ayé, mo bọ́ lọ́wọ́ ìdààmú ayé, mo bọ́ lọ́wọ́ ìpòrúru ayé lórúkọ Jésù Kristi. Fún mi ní ìsinmi, ìsinmi tí a fi ìṣẹ́gun bí, ìsinmi tí a fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bí, ìsinmi tí a fi àlùyọ bí, ìsinmi tí a fi ìṣerere bí lórúkọ Jésù Kristi. Fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè, lórí ìdáwọ́lé mi, lórí iṣẹ́ rere ọwọ́ mi, lórí àlá rere ọkàn mi. Fún mi ní ìsinmi. Ó yá lánàá kó gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run bàbá mi ò, fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. Alibakapa, gbogbo ogun àyànmọ́ mi ṣẹ́ wọn láṣẹwọlẹ̀, ṣẹ́ wọn láṣẹwọlẹ̀. Gbogbo ogun àyànmọ́ mi ṣẹ́ wọn láṣẹwọlẹ̀. Gbogbo ogun àtiléwá ṣẹ́ wọn láṣẹwọlẹ̀. Ogun ilé ọkọ, ilé aya, ogun àná ṣẹ́ wọn láṣẹwọlẹ̀. Fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi, fún mi ní ìsinmi. Alibakata, àlàáfíà àti ọrọ̀ lórúkọ Jésù Olúwa fi kẹ́mi. Fún mi ní ìsinmi, ìsinmi tí a fi àlàáfíà bí, ìsinmi tí a fi ọrọ̀ bí, ìsinmi tí a fi ìṣerere bí, ìsinmi tí a fi àlùyọ bí lórúkọ Jésù. Fún mi ní ìsinmi. Lánàá kó gbàdúrà yẹn, fún mi ní ìsinmi. Mo bọ́ lọ́wọ́ hílàhílo, gbàdúrà. Mo bọ́ lọ́wọ́ ìdààmú, mo bọ́ lọ́wọ́ hílàhílo, mo bọ́ lọ́wọ́ ìdààmú, mo bọ́ lọ́wọ́ ìpòrúru ọkàn, mo bọ́ lọ́wọ́ ìpòrúru ọkàn. Alébórókòtò fẹ̀lẹ́yà, alákàtà, mo bọ́ lọ́wọ́ ìkà wá sórí fẹsẹ̀ jọlẹ̀. Alíbèlí kátó bàkàtà. Fún mi ní ìsinmi. Ọlọ́run fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè, níwájú lẹ́yìn lọ́tùn lósì, lórí ilé, lórí ìgbéyàwó, lórí ìdáwọ́, lórí iṣẹ́ ọwọ́, lórí ẹ̀kọ́ lórúkọ Jésù, lórí ètò ìṣúná owó. Fún mi ní ìsinmi, ìsinmi tí a fi àlàáfíà bí, tí a fi ìṣerere bí, tí a fi ìgbéga bí. Fún mi ní ìsinmi. Fi àyè gbà mí ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Fi àyè gbà mí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín àmín. Mo gbàdúrà fún ọ tó ń bẹ lórí òkè tí gbàgbọ́ rẹ rọ̀ mọ́ ohun tọ́lọ́run ṣe. Mo sọ àṣẹ jáde sórí ayé rẹ, sórí àyànmọ́ rẹ, lábẹ́ bó ti wù kórè lákòókò yìí kọ́dún tó parí. Bẹ̀rẹ̀ láti òní lọ, Ọlọ́run yóò fi àmì hàn ọ́ fún rere. Iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu yóò kúnnú àyànmọ́ rẹ. Nínú ìjáde àti ìwọlé rẹ lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́ àti láàjì, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò kúnnú àyànmọ́ rẹ. Mo gbàdúrà gbogbo àwọn tó fẹ́ gbẹ̀mí rẹ, kọ́lọ́run gbẹ̀mí wọn. Gbogbo àwọn tó fẹ́ pa ọ́, kọ́lọ́run pa wọ́n. Gbogbo àwọn tó gbéra wọn kalẹ̀ láti ba ayé rẹ jẹ́, kọ́lọ́run kó bà ti wọn jẹ́. Áńgẹ́lì Olúwa kó lépa wọn, kó mú wọn ṣègbé dànù. Gbogbo àwọn tó nílò àti wọlẹ̀ lọ́dún yìí kó lè ga lórúkọ Jésù. Ó yá òní kó gbẹ̀mí wọn, kó wọlẹ̀ lóye níbikíbi tó bá wà. Mo pa láṣẹ fún ọ. Ogun ṣẹ́, ìdè já. Ogun ṣẹ́, ìdè já. Ogun ṣẹ́, ìdè já. Mo pa láṣẹ fún ọ. Ogun rẹ ṣẹ́, ìdè já. Gba ìsinmi. Ọlọ́run fi àyè gbà ọ́. Ọlọ́run fi àyè gbà ọ́. Ọlọ́run fi àyè gbà ọ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí kó yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Àmín. Mo fẹ́ fún ọ ní àǹfààní láti mọ̀ wípé o gbọ́dọ̀ gbàgbé ìsìn ìrékọjá tá a máa ṣe ní ọjọ́ Wednesday, ọjọ́ tó kẹ́yìn nínú ọdún yìí, ọjọ́ tó kẹ́yìn nínú oṣù yìí. Bẹ́ẹ̀ ni 151
31st December 31st ọjọ́ Wednesday yìí ni o ní ìsìn ìrékọjá wa láago mọ́kànlá àṣálẹ́. Kò ní ṣe pẹ̀lú ibi tó bá wà lágbàáyé, aago yẹn la fẹ́ ró pẹpẹ ìrékọjá o, kí wọn náà darapọ̀ mọ́ orí òkè láti ró pẹpẹ. Ẹ kúkú mọ̀, ẹ mọ ẹni tẹ́ ẹ ní o, Ọlọ́run rán mi sí yín o, ohùn Olúwa yóò jáde o, ohùn Olúwa yóò jáde sí ọ, yóò jáde sí ayé rẹ, yóò jáde sí àyànmọ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó fẹ́ wọnú ọdún yẹn gẹ́gẹ́ bí ènìyàn tuntun, gẹ́gẹ́ bí alágbára, gẹ́gẹ́ bí akọni. Ìsìn àpapọ̀ ni, kì í ṣe pé a máa ṣe Gẹ̀ẹ́sì lọ́tọ̀, Yorùbá lọ́tọ̀, ìsìn àpapọ̀ ni o. Kò ní sí ìsìn mìíràn. Ìsìn yẹn fún bí wákàtí kan àtàbọ̀ la máa fi ṣe. A máa bẹ̀rẹ̀ ní aago 11 àṣálẹ́, a máa parí ní aago 12 àbọ̀. Bẹ́ẹ̀ ni la máa fi parí ẹ̀. Mo fẹ́ kó pe ara gbogbo ènìyàn tó bá mọ̀, pé wọ́n níbi gbogbo tó bá wà kán darapọ̀ mọ́ mi lórí òkè yẹn. Nínú ìsìn yẹn ò ní rí bákan náà o. Nítorí ohun tó máa gbọ́ lọ́jọ́ yẹn ò ní gbọ́ níbòmíì. Ohun tó máa gbọ́ lórí pẹpẹ ò ní gbọ́ níbòmíì o. Bẹ́ẹ̀ ni o. Ohùn Olúwa fẹ́ jáde nínú ìsìn, a sì fẹ́ bá Ọlọ́run wọnú májẹ̀mú kan tí ọ̀pọ̀ ò ní bá Ọlọ́run wọ̀, tí a sì ṣe kí ni ayé rẹ̀ yóò sì yọ ní ọdún tuntun yẹn. Nítorí náà mo fẹ́ fún aláǹfààní pé ká tọ́jú àkókò yẹn, ká tọ́jú ẹ̀ sọ́kàn wa, ká tọ́jú ẹ̀ sí orí kàlẹ́ndà wa pé a gbọ́dọ̀ gbàgbé o, a gbọ́dọ̀ tàsé ìsìn yẹn. O sì gbà ládùúrà àti wà ní ìṣòro ṣe o. Ìwọ tó ti gbọ́ ìsìn yìí, tó ti darapọ̀ wá nínú ìsìn, àbí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, o ti fàyè rẹ fún Jésù. Ó ṣe ní láàánú o, ó ṣe ní láàánú. Mo fẹ́ fún ọ láǹfààní yìí kó fàyè rẹ fún Jésù. Àdúrà ráńpẹ́ náà ló máa gbà. Àdúrà ronúpìwàdà ni kó kọ ẹ̀ṣẹ̀ àti èṣù sílẹ̀, kó fẹnu ara rẹ jẹ́rìí Jésù Kristi, jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kó gbogbo kó di títí, kó di ọ̀tun ayé rẹ. Gba àdúrà yìí tẹ̀lé mi, sọ pé Ọlọ́run bàbá mi o, lórúkọ Jésù Kristi, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ tọkàntọkàn pé lóòótọ́ ló wá sáyé láti kú fún mi, láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó sì jíǹde lọ́jọ́ kẹta, ó wá gòkè rí ọ̀run, ó jókòó sí ọwọ́ ọ̀tún bàbá. Mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa mi àti olùgbàlà mi. Láti òní lọ, ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè, ẹ tẹ́wọ́ gbà mí, ẹ wọnú ayé mi wá, kẹ́ sọ mí di ọ̀tun. Mo kọ èṣù sílẹ̀, mo kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, mo kọ iṣẹ́ ara sílẹ̀. Mo fi gbogbo ọjọ́ iwájú mi, àyànmọ́ mi, ayé mi, mo fi fún ọ. Ẹ sọ mí di àtúnbí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n tó bá gbàdúrà ìgbàgbọ́, àdúrà ìrònúpìwàdà ẹni ráńpẹ́, kò jù bẹ́ẹ̀ lọ, ó di ọ̀tun nìyẹn. Ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run ó bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ṣe ìlàjà pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá rẹ nípasẹ̀ Jésù Kristi. Ìmọ́lẹ̀ ọ̀run ó ti wọnú ayé rẹ wá, ayọ̀ ọ̀run ó ti wọnú ayé rẹ wá, ohun ó ti di ọ̀tun fún ọ. Mo gbàdúrà fún ọ lónìí, ìwọ tó gbàdúrà yẹn, bàríkà tàbà, adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, ohun gbogbo kó di ọ̀tun ayé rẹ. Àìsàn kó bọ́ kúrò nínú ayé rẹ. Ohun tó tọ́ mọ́ àìsàn tàbí àìlera lórúkọ Jésù, ó fi ayé rẹ sílẹ̀, fi àyànmọ́ rẹ sílẹ̀. Mo pa láṣẹ, gba oore ọ̀fẹ́ titun. Nítorí pé o ti fàyè rẹ fún Jésù lónìí lórí pẹpẹ yìí, ẹsẹ̀ rẹ kó múlẹ̀, oore ọ̀fẹ́ kó pọ̀ sí fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì kò ní padà lórúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ kọ sí mi, kó jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ ló fàyè rẹ fún Jésù, kí lè darapọ̀ mọ́ ìdàgbàsókè rẹ nínú ẹ̀mí, ká lè máa gbàdúrà papọ̀, ká sì lè máa fún wa ní àwọn ohun tí àwọn ìwé àti àwọn ohun ìṣúra kọ̀ọ̀kan tí ó máa mú kí ìgbàgbọ́ ènìyàn kó ṣe kíni, kí ó dàgbà, kó gbóòórùn, kó sì sanra. Bẹ́ẹ̀ ni níwájú Ọlọ́run. Àwa tá bá mú ọrẹ wa wá lónìí, àsìkò rèé kí a tó ṣoore ọ̀fẹ́ láti fi ọrẹ wa fún Olúwa. Ọrẹ wòlíì ni amúwá ni, àbí ọrẹ ìdámẹ́wàá, àbí ọrẹ ẹjọ́ Olúwa, ọrẹ ẹjọ́ ìsinmi. Ìsìn ọjọ́ ìsinmi tó kẹ́yìn rèé nínú ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ní ọjọ́ mẹ́jọ a ti bọ́ sínú ọdún tuntun. Ìsìn àkọ́kọ́, Sunday àkọ́kọ́ la máa bọ́ sí lọ́sẹ̀ tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí náà òní olónìí mú ọrẹ tó nítumọ̀ kó fi fún Ọlọ́run. Bá a ṣe máa ṣe gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn ọmọ ìjọ á fi sórí pẹpẹ o, ká ṣe ká fi síbẹ̀. Àwa tá à ń fi f'Olúwa lórí pẹpẹ, lórí òkè, lórúkọ Jésù, Ọlọ́run kó bùsí fún wa. Àní ṣaláìní lábẹ́ bó ti kórí owó, bẹ́ẹ̀ ni àti ohun mèremère ayé kò ní wọ́n wa o. Lábẹ́ bó ti kórí, Ọlọ́run á fi ayọ̀ yí wa ká, Ọlọ́run á fi ìyanu yí wa ká, Ọlọ́run á fi ìgbéga yí wa ká. Bẹ́ẹ̀ ni ó sì kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi, òfílẹ̀ ni mo súre fún ọ lórúkọ Jésù. Ayọ̀ kó yí ọ ká, ire kó yí ọ ká, àánú kó yí ọ ká, ojúre kó yí ọ ká. Lábẹ́ bó ti kórí ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, ọ̀sẹ̀ yìí ò ní rópin rẹ, ìwọ ló máa rópin ẹ̀. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, oore ọ̀fẹ́ á pọ̀ sí fún ọ àti wá àti ilé rẹ lórúkọ Jésù. A máa gbọ́ ìró ayọ̀ nípa tirẹ̀, a máa gbọ́ ìrere ayọ̀ nípa tirẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì kò yí padà. Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé, ẹ pàdé mi nínú ìsìn ìrékọjá aago 11 ní ọjọ́ Wednesday 31st, ọjọ́ Wednesday 31st of December.
ẹ pàdé mi nínú ìsìn ìrékọjá, ìsìn tó lágbára ni, ìsìn wòlíì sì ni. A máa gbàdúrà, a sì máa gbà níwájú Olúwa, a máa gbóhùn Olúwa kedere, yóò farahàn wá. Bẹ́ẹ̀ ni ayé wa àti àyẹ̀mọ́ wa kò ní rí bákan náà mọ́. Bẹ́ẹ̀ ni ẹ ká ṣòro ọ̀fẹ́ lápapọ̀ títí a pàdé ara wa nínú ìsìn ìrékọjá ní ọjọ́ mẹ́ta sí àkókò yìí. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ yóò sọ̀kalẹ̀, yóò máa bá wa gbé láti ìsìn lọ àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Títí a fi pàdé ara wa. Bẹ́ẹ̀ ni, ire o.